ìfà ẹlẹ́rí pé atorí ẹni tí ò tún wọn ṣe ọmọ yín lakí lolú bá wá. Bàbá, I come here because of very. Sọ Yorùbá tí mo gbọ́, sọ Yorùbá. Ó ní ọmọbìnrin kan tí mo fẹ́ràn. Kí ni wàá fẹ́ jẹ́ sí fún ọ? Mo lè fẹ́ mi ò sọ̀rọ̀. Mo lè fẹ́ fẹ́. Mo love rẹ̀ gan. Mo lè fẹ́ fẹ́. O fẹ́ fẹ́. Mo fẹ́ fẹ́. O sì wù ọ́. Mo láìkí rẹ̀. Iṣẹ́ kékeré kan ni wà sí fún ọ. Bí bá ti ṣe fún ọ, o ká ní. No be juju be that. Tó o bá ti fi sọwọ́ báyìí. Tó o bá ti rọ́ ọmọbìnrin tí ń lọ, o sì máa fi ṣe kò fi gba. You can be prosecuted for that. O rí ọwọ́ bí ló fi sí o. Bó o bá fi sí bí o ya wòrè inú ọwọ́ bí mo mú. You think say you dey wise? You are a mumu man. This is very small thing, it go work. Kini dey work? Love o. Baby palam. I feel like you give me love o. Baby palam. Resort you. Like you give me love o. No be this. Aunty, sister, continue. Call now. What is it? I hear the call now. Are you okay? What do you want? Calm down now. This is what they follow with the talk since all these days. Why? Why now? I don't follow you talk since all these days. I love you. She what? I love you. I want to marry you, and I must marry you. Resort you. You can be prosecuted for that. Continue. Let's go, Harris. Let's go and pack your load for your father's house. Just go inside and pack. I'm here standing. We are going together to my house. Ori mi gbọ ko ma je ya o je mi o eleda mi ko ma pe omo ina baba. Na today I know say you are very very powerful. So you bati mo gbo baba ba mi be tori ke mi gangan lo mo dumo kan o emi gangan lo gun tuta ba fun ke omo mi ha bu iwo hey somebody love me well. If you look me up and down, you will know. Sandal.